àpáta dé o Ayọ̀dèjì Olúwadémiládé máa gbọ́ dídùn ẹnu mi ọmọ Oǹdó ẹ̀gìn ọmọ arẹ́yìn jajajajajajajaja Oǹdó ṣe bẹ́ẹ̀ tí lẹ́yìn òní jaja mọ́ ọ̀jaja ńlá mọ̀ pé yín bòdọ́là adúmáradó sọdún èyí o Ayọ̀dèjì òkì pọ́pọ́pọ́pọ́pọ́pọ́pọ́ òkúlé òkú náà ó kọ́ dẹ̀dẹ̀ dẹrùdẹrù orí ẹjẹ́ kó o dàgbà ládọ̀ orí ẹjẹ́ kó o pẹ́ láyé orí ẹjẹ́ kó o ṣe ń tọ́mọ́ ṣe fún bàbá orí ẹjẹ́ kó o ṣe ń tọ́mọ́ ṣe fún yeye ẹ̀dá tó bá ní kó o mọ́ dàgbà kó o mọ́ pẹ̀ láyé òun tọ̀ ń lẹ̀yà kàlà yóò mọ̀ sí kú wọn. Happy birthday to you o Olúwadémiládé Ayọ̀dèjì wàá ṣe púpọ̀ ọdún láyé wàá ṣe púpọ̀ lókè pẹ̀ lérè búùsà nífẹ̀ẹ́ ló ní kí n máa kíyà ó jàre.